Kéré o, òmìnira ti dé. Kéré o, òmìnira ti dé. Ẹ káàárọ̀ o, gbogbo ọmọ káàárọ̀ jíire. Orúkọ mi ni Ìyáàfin Sisi Ìbùkúnolúwa Oníyà. I'm here to register my support to Oduduwa Nation with Professor Banji Akintoye, Iba Gani Adams, Chief Sunday Adeyemo Igboho, and Pa Ayo Adebanjo. I salute the courage of the Yoruba freedom fighters, such as Koiki Media, Awikonko, Mayegun General, Mr. Adi Thomas of Heritage TV, Mama SOG, Dara Talk Show, Alawiye Adibayo, Bagede Imo, Pastor Eregbemi of Yoruba Oduduwa TV in America, and the developer of Yoru app. There is nothing good as liberation and freedom. Kò sí ohun tó dára jù ẹ̀tọ́ àti òmìnira ọmọ Odùduwà. No dey mind my color, Èmi Ìbùkúnolúwa, I be Odua, tọkàntọkàn. To all Yoruba parents, no matter the country you live, please kindly teach your children Yoruba language. God bless you all. Please, you can join me to sing the Odua anthem, sorry. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, fún ilẹ̀ ìbí wa. Kábẹ́gà, kábẹ́gà, kábẹ́gà fàyè rí. Ìgbàgbọ́ wa níbẹ̀, bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Ìtẹ̀síwájú fọ́pọ̀ ire àtọ̀hún tó dára. Ọmọ Oòduà dìde, bó ṣe bó ẹ̀tọ́ rẹ̀. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Yóò dára fún yín. Ẹ ṣé púpọ̀ púpọ̀. Ó dàbọ̀.